mi anti mi e wa ni Europe America kakiri agbaye e ku wahala Olorun ba to ni aye to lohun aje kekere oko dele e le ku saju la si Olorun e se mo dupe ilu wa lo nje Igbogbo o wa ni Oyo State under Oyo State ni village wa yen wa ore lu pelu ka government Igbogbo oke ogun la wa so mo wa wa ni modake lati bi 1985 ben mo gbiragba so n be ni baba mi wa won ma n pe baba mi ni baba Igbogbo ni lu modake se mo gbe te ba si wa ni Dublin sin te ba jo mo Ibadan won le mo pe ni baba Ibadan te ba jo mi ko won le mo pe baba Eko so it is often pe baba mi ni baba Igbogbo n be n gba yen so ngba ti ogun modake ati fe wa sele ni 1997 mo je nikan to ko panu wahala ogun yen e mo pe bi ta ba gbe la nse ma ton jole dari wa nbe mi na wa spark ori be na so ajo fa wahala yen ngba yen togun yen fi lole ngba togun yen settle dari mi kuro me awon pada ilu wa ni Igbogbo Lawyer State so o wa pe mi nikan nbe so awon yen wa yo Sunday tele won wa npe mi Sunday mo baba Igbogbo won wa ku yo mo baba Igbogbo na ba ku npe mi Sunday Igbogbo direct we ah Sunday o mo Sunday Igbogbo to ja fun wa ngba ipe eyin na ti di baba bo je ni e bi ogun yen tan ni nkan bi ara ye 2000 ti gbogbo e lo le die awon ara ilu yen wa ni pe awon fi mi se alaga odo Olumoraike awon to fi mi se chairman awon lokada nbe gbogbo nkan n lo bo ye ko lo gbogbo to ya se mo ko ilu to kun ba ti ja o te ma po ba awon kan se gbogbo dide ni e pe ah se won de jo mo Olumoraike ba mo Oyo State ni Sunday o wa lato Oyo State o wa wa sosun bi tori ko ti jagun fun wa bi le wa fi n jalaga le fi n jalaga odo je gbala mo se gbogbo ni e sùgbọ́n tó ń gbógun yẹn àjọ lè pọ̀ gan ajá gan ìyá ẹ pọ̀ gan débi pé ogun yẹn lágbára gan bàbá ọba Amọ̀dáìkẹ́ yẹn ògúnṣọ́ ó fẹ́ràn mi gan torí mo fẹ́ mọ́ ń bẹ̀ mo bímọ síbẹ̀ everything so bàbá yẹn so like me bàbá yẹn wá ní wá pè mí jọ gan oníṣọ́ọ̀nì mọ́ ní ẹ oníṣẹ́ mo mọ̀ wọ́n dìtẹ̀ mo ní mo mọ́ ó ní àwọn náà lọ́dẹ̀ wá bá wọn pé káwọn fi mí já lága ọ̀dọ̀ torí pé gbogbo wàhálà tí mo ṣe fún àwọn aláìsàn ọmọ Olumoraike tí mo wá láti Oyo State so pé làwọn fi mí jẹ bọ oníṣẹ́ wọn tún ti gbógun dídé pé kì í sọ ọmọ Ọ̀sun State káàtì àlọ́jọ́ ọmọ ibìkan lọ́sùn a lè sọ pé ibọ̀ ẹ̀yẹn wá láti Oyo State a fi ń joyè lọ́sùn fi ń jalága ọ̀dọ́ ọdún so pé wọ́n fẹ́ wá ká mi mọ́ o àmọ́ ní wọ́n bá mi lè nà ẹ̀ mọ́ fi wọ́n lè kábíyèsí ìjà yẹn pọ̀ gan so gbàtí ìjà yẹn wá sẹ́tù mo wá decide dáàbì mi wá pè mí pé sọ́ni ibi tí èèyàn bá ti jagun tí èèyàn ti níyì èèyàn máa ń kúrò ńbẹ ni o ti níyì ńbẹ yẹn ó kọ ìwòlè parí ìlú yẹn táyì fi máa tán tán bá ti ń sọ̀rọ̀ ogun yẹn wọn adárúkọ ẹ so kúrò ńbẹ fún wọn ọmọ Oyo State ni ẹ múfù sí ìlú tó bá wù ẹ ní Oyo State mi máa bọ lé àmọ́ lẹ́mi ọ̀wá lè máa dún sí Ìbàdàn ni ẹ bàdàn dá ọmọ Ìbàdàn Oyo State náà ló ṣe wà ó ti kọjá yẹ múfù sí Ìbàdàn bí mo ṣe wọ Ìbàdàn ni. Ojú òkú ní tì torí àwa Ìbàdàn púrápúrá làwa. Ọlọ́run lọ máa ń jogún nǹkan fún yẹn kì í ṣe pé báyìí pé yẹn kàn máa ẹ ti understand ẹ̀ ń tọ́lọ́ máa rẹ̀ ti fún ó fún àfi ká gbà fún tọ́lọ́ bá fún yẹn tẹ́ ń sẹ́gàn tẹ́ ń pẹ́ gan ẹ̀ ń pa àyùbá alálẹ̀ gan ẹlẹ́gàn lọ́dẹ̀ lẹ̀gàn mi ń wo sáìdì bẹ́ẹ̀. Àwọn àwọn alálẹ̀ gan. Wọ́n tó bá ń gbà lóko ló lè sọ ń pa àgbo. Wọ́n á ní n tó wà wọlé ní lọ́lẹ̀ ìfẹ́ ni sọ. Ìgbà tí mo kọ́ fẹ́ join politics yẹn ní around 1999 ẹ ti understand ìgbà yẹn year 2000 ni mo dé Ìbàdàn mo fẹ́ join politics ni Mọ̀dáìkẹ́ but ní tí mo ń tẹ̀lé gba ẹ̀ ń kò lólo àṣálù bàbá yẹn ò ń fi gbogbo ara ìgbà tí mo wá dé Ìbàdàn tí wàhálà ṣẹlẹ̀ ní nǹkan bíi 2002 láàrin bàbá lan àtàwọn bàbá Adédìbò pẹ̀lú Ládọjà Ládọjà wà pẹ̀lú bàbá Adédìbò ń gbà yẹn wọ́n fẹ́ gbàjọba yẹn lọ bàbá lan ní 2003 so ọlọ́run dẹ́ jogún nǹkan díẹ̀ díẹ̀ fẹ́mi tó jẹ́ bí agbára wà lè pọ́njọ́ yẹn níbi ilépo old road níbi ọ̀nà géètì yẹn so because èmi máa ń gbìjà mi láìkí yẹn káyọ̀ síte yẹn kọ̀ọ̀kan ráìdì yẹn ní àwọn. ẹ ti gbèjà mọ ìyá mi kan rí tẹ̀mọ̀ gan inú kan fílẹ̀ fún ibà wọn. níbi ilépo yẹn àti dílépo táìmù yẹn kó wọ́n gan mo wá wà níbi ilépo yẹn àti dílépo láti ibi tírì lóru ta line up the gate láti ibi texaco kan níbi ọ̀nà old road yẹn ẹ lọ́ọ̀ sí ìbàdàn ẹ jọ àwọn fẹẹ rí epo àwọn náà rí epo wọn kàn wọ ọbẹ yẹn ni wọn line up àwọn ọmọ pool bàtí everybody move back kí ọtá bẹ̀rẹ̀ sí ní àwọn yẹn àwọn yẹn ń sá èmi kàn á dúró wé àbáta ti wà mí láti bí tírì lóru ẹ̀yin wá dé bí 12 ẹ̀ ṣe move back ẹ̀ dẹ́ni kàn fẹ́ẹ́ rí epo gbogbo náà ti ń ṣe yẹn gbogbo àwọn bàbá arúgbó yẹn bàbá kan ṣubú láàrin títì wí tán na bàbá yẹn àna bàbá yẹn sinmi mo ṣe bu mo pò yẹn so yẹn bàbá bíbélì ni bọ̀ fún bàbá àti ìyá ẹ̀ àtẹnikẹ́ni tó bá jù ẹ lọ musa mílẹ̀ gbégbájú fún mọ̀pọ̀ yẹn fún ti kọ́ọ̀kì ìbọn sí mi nìyẹn bàtà ìbọn nítorí mo ń bọ̀ láti ibi ogun wọn rẹ́gẹ́ sí ìwé bọ̀ ọ̀gọ̀ nítorí wọn sá yin ìbọn yẹn pẹ́ẹ́rà èmi ò nǹkan kò ṣe mí èmi ò dẹ̀ sá gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ti dá
mo po egbe kan sun seyin o tun yin mo po to mi sigidi ni o ba mi sigidi bi ma le la mo so di jagan baba la mo wa nu moto time yen baba ya o bi ah omo yo ba gidi ni sa omo no yin mo si lata mo no mo ya ori kan lo bula ba lo mo so pe mo go lo wa ya o onigbo gangan lati fe lo se campaign le ni olomo e buru gan le po nbe le po la ni wole po ani le po nbi o baba wa bole baba ni kan lo pe mi wa won ni ki alaji wa ejo la tuji lo pe mi wa omo denima e bo ba re lo na nbe baba so pe sundegbo because iyan mo mi o mo mi ntie o wa nbe ah oni mo mo baba olomo mi ni oni mo da ke lo ti wa oni mo de so pe mo gbo ni omo yo state nbi ni o ni e omo yo state bo mo da ke lo gbe da pa bo si wa yen olo buru gan ni baba yen wa sun mo mi ma ni baba yen e worun kan bayi na ego baba rugo ton na pa ton na bole nbi bayi iru yen je oni emi temi to ipo mi ni o na ko te ni dun mi te ba ni ke mi mo repo emi o jisoro to mo balagba baba yen ti wa nbe a jo wa nbe lati bi 3 loru ni baba la mo wa ni ah oni kan lo pe baba yen wa on gbọ lọ pe baba yen o fun baba yen ni 250,000 naira njo yen ni oju ese oju mi ni ke se pe won so fun mi pe tero po nbe ta po nle po gan awon yen o n baba yen mo se duro ti won awon jaja ni yes mo le baba ti awon gbo ni se gbo ni ro mo de ga lo gbe dagba o ti le oran ni kankan baba la mo wa din ko fun mi ni card bo fe ki ma te lawon pe baba ri di bu n da won la mo iru omo ta need lele alquran bọlọrun se mọ ti kẹ lori pe kan fe be se sani yan lo si te mo gbeje yan ti yin pe se mi de pe mo kan gbija yan ba tun so rire mbe eye eyan to ba se yin lo se e fe se dara ju bayi lo ni sunday gbowo se jade lo gbo yi o o lo fe ma re so se ju wa o ladoja ni mo n ba si ti gbogbo yan de mo pe ladoja ni mo suno emi o ki de fe dale yan as you understand o to baba o se governor mo n sin bayi won ti fi han mi pa won se mo so mo ti free lati tele to ba wu mi bo gbogbo ati baba o ti so fun mi ko won se governor mo baba mi ti mo ti wa pelu ti pe ti mo ni lari lara e ke kan wa ka yi biri ke wa le mo ti joyo loselu kan mi se run kan wa e eyin da ipakole yan mo ogegun jo ni wa ogegun de dale e ba e ka ba fe pada le yan so fun pe ma pada le ye o bi mi se wan si le ayi mi ne won ti o je ga ri mi constantly pe lawon loselu e ni oba ni ilu ta le fi wi oba ko se ta le fi wo ba leyan olohun oba lo kan ni o to yoruba o yoruba se ri awon ba kan be teyan gbodo ri fin rara se pe teyan ba teju omo le eyan pare laye eyan pare patapata ton ni gbe niyan mo afen to ba ti ro mentor to ti yawo ri nu omo yoruba lokan ma te ojo oba mo le ni ah oba ba lori ohun gbogbo ni oba ba lori ohun gbogbo n to fi pe oba ni e woru ma n kekere to se je oni sin awon kan ta si ngba kan ti mo won nu won pe e mo wo ojo ri ma yen e wo ipo to wa ipo oni ipo to lagbara ni ipo to ni agbara e ri pe ngba ti siju ade wa laye ko lo fun ke baba awa dagba si fe dada mo boye lo ija nbe laarin ku baba yi ati oni idija yen ni pe iku mo so yi pe ohun gege number 1 omo odua e salaye iyato ninu iku baba yi ati oni very good se ri iku baba yi alaafin omo odua ni itan yen mi le so toro o o o o baba mi so fun mi ti mo mo gan ṣugbọn se ri iku alaafin je oba to ni aya to de strong nle yoruba ti ba ko lo se awon loselu na won wa oba yen le awon loselu na wa oba yen le oba leyan oba leyan olohun oba lo kan to ma n pase nile yoruba to baba so pe nkan bayi ko so ba to le so pe be ko tan ba so pe kan be ori edanu ni ngba ti oni wa nbe laye àwọn ọba tó lágbára yóò bá tá a gbọdọ̀ rí fi ara wọn ni number 1 àwọn aláàfin ọ̀ní ọ̀fìfẹ́ àwọn àwùjalè àwọn ọba tá a mọ̀ pé kí sáà àwọn ọba tó ń dé pálí kìrìsì tó ń pẹ̀lú káà ìjọba aládùúgbò tó ń jọba tí ò ní túmọ̀ ẹ̀ máa yẹ o ohun tó ń fi ń bàjẹ́ náà nìyẹn o tó ti ń sìn. adìyẹ wọn kò pálí o. ẹ kó àwọn kálukú káà ìjọba tí ò ní túmọ̀ ń sìn ìjọba tí ò ní túmọ̀ orúba ní sìn tàbá ti gbọ́n ju tá a ti mọ̀ ẹni ọba kan náà ní bẹ́ẹ̀ nbàdàn ọba ìpín méjì nbẹ ọba ti ń lọ bí 1,000,000 nbàdàn kò tí ẹ lójútùmọ̀ ọba bá bẹ̀rẹ̀ ọba yemẹtu ọba sókà ọba woro gbogbo ẹ̀ ò ní túmọ̀ ṣùgbọ́n bàtà àgbọ̀dọ̀ rí fín òun lolúbàdàn táwa mọ̀ pé ọba tí àgbọ̀dọ̀ kọjá yìí sí olúbàdàn nìbàdàn lọ́yọ̀ aláàfin àgbọ̀dọ̀ aláàfin fi àfẹ́tọ́ bá fẹ́ parẹ́ lójijì nífẹ̀ kò sẹ́ni tí ó gbẹ́nà ojú ẹkùn láì sáwó gbójúwo tẹ́bá ẹni bá gbẹ́nà ojú ọ̀ nífẹ̀ẹ́ tán láyé ni apàrẹ́ láyé tán ní gbúrẹ̀ mọ́ láéláé mo fọlọ́n bura fún yín láyé ọ̀ọ́ni òfìfẹ́ ọba tí gbà dọ̀bálẹ̀ ọba ni ọba tí gbà dọ̀bálẹ̀ ọba bọ̀ngbà tí màá yẹn dé bàbá yẹn ó rẹra ẹ lẹ̀ nígbà tí ọ̀ọ́ni ń bẹ láyé síjú adé òun àti aláàfin gbà fúnra wọn wọn jọ wà lẹ́fù ni wọn gbà fúnra wọn. so ti bí ogunṣẹ́ ò kì í ṣe gbà fún ọ̀ọ́ni tó kú yẹn gbà yẹn ọ̀ọ́ni náà ò kì í gbà fún aláàfin náà ò kì í gbà fún mo ti pàdé mo ti tẹ̀lé wọn lọ sí òkè sàn
you could lagidi baba laya gan o de lagidi kon anybody so ohun ti won ma nfa ni pe iku ma so pe ohun gege ni omo odua pe ki se oni pe yo ohun julo ija yen do wa laarin ara won bonba ti ma yi de o rera ele olo ba alaafin ni afin o gbere kale fun olo ba gba won ba to mo pojo bagidi o gbere kale fun won awon ne oni keje ka fi fe yo ba ikan na ni wa ohun ton pe ni odua ohun ni ife ife no baba wa fi so fi da odua yen le ngba yen ki su pe ka kan ba bara wa ja ohun lo fa ri fi ta won awon odon won yen ton fi ri awon awon fi ri awon ba fin o gba baba yen soro oro po nbe gan ngba yen so gbogun kere ngba bo se ko wa keni kan wa dide ko wa ni tani di alaafin se mo ko se te je pare lojiji ni e o ti tan o fe fa ibura fin ko ni je nkan kan mo to ba je nkan le ni ko ohun re pe ohun je nkan ko mo ko wa je nkan kan mo ti fo ya o ke wa mu oni ko so pe o ni ye pere ah eyo ni je nkan mo lori aye ta wa yi ki se pe yen fi nbu yen ebi won anybody nse ebi ke dando ko mi ko ya binu da e ni ko le gba soso mi loju be ba gba soso mi loju owo re o seje e o si so pe gbogbo ro debi kan o ko bida o kan kan mi ma respect enti o ba ti ju mi lo bibili ni bo fun baba ati iya re ati enikeni to ba ju e lo leyin olorun ba to da wa awon bi awon baba wa awon egbon wa ni ka ma fun respect ki se pe e ri pe awon hausa e wo buhari sin president wa to ba ri awusa kan to wi la wa ni to gbe kini rankadede rankadede wallahi mo folo mbura mo fa kan le fun ni o ewo oba bini ngba ti ton ti ma je oye ta lo le gbe ni oje kun ma si ewo gbugbu jeje ti ewo kan le awon mo ibo yan mo se igun e o pataki oba eyin wa kan go okin wa ngba to pa awon oba yen na olo saforiji fun mi won la awon mo to daju legbe ko fenu daranke oba kan gbori e sinu gbalo baba la fi pe to n ti ifi ati gbori e wa ko fojo olojo lo oba awon mo daranke ngba pe omo ba le mi so mo ton pe e mo yi e kan gbede ke fenu kun oba eni how eni kan ni igbo awon le ba mi se soju ti ma pa ile mi re po le ni je baba re ada ila to jawo kan kan be ti o ba n pe ni mo pe ah ope la n ko be mo pe mo lo ti o lo yiye sori ile aye ti o si ni ni ti o baba fe se mistake ton ba fe segan ton fe sabosi won ni igi toto ki pe ngbo ope lo toju a mo lo ti o lo yiye si laye yóò bá ẹ bí mo pẹ ṣe pẹ àmì àpẹ fúnra wa kọrọ n ti gbé ẹgbó ẹtọ àmì ìgbé àmọ gbó àgbó kùjẹkùjẹ ń tọ tó gbó àwọn àmọ lo 500 years jù bẹ́ẹ̀ lọ ọlọ́run ọba o ìgbé ó sì gbó tí ìgbé tó bá gbó tán tẹ bá fọ kan bí ojú rẹ yẹn yóò ta para ẹ wọ́pàá ni bàbá ẹgbó ẹtọ ẹdàgbà ẹgbó kùjẹkùjẹ àwọn ọmọ yóò jẹ yàn láyé ọlọ́run ọba lọba tí mo ṣe yàn bẹ́ẹ̀ bàbá mi tálákà ni ó lóògùn fi ṣẹ̀kún níbo ẹnìkankan ọmọ ẹni tálákà ni ìyá mi níjọ́ mo gbé àmì wọ flight tá n bọ ìta kọ́kọ́ ń bọ ǹjẹ́ mi mọ́ àti wà nù ayé ibò mi sunday àdìsá mo níyẹn nù ayé mi là wà yìí mọ ní bẹ́ẹ̀ mọ́ mi ní ọkọ̀ tá a wà yìí ọkọ̀ jà bẹ́ẹ̀ mọ́ ní bẹ́ẹ̀ ọlọ́run bá tọ́ láyé tọ́ lọ́run kò ní fi ilẹ̀ láyé láyé bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ́kàn yín ẹ jù bẹ́ẹ̀ lọ ẹ tóbi ẹ jù bẹ́ẹ̀ lọ ẹ dàgbà ẹ dògbò ẹ ní parẹ́ láyé láyé ọlọ́run àgbàlagbà ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ mí ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi àwọn tí mo dá àwọn kan bẹ tí mi ń dákọ tó wà lu ìgangan tó jẹ́ yẹn mi o tó yẹ pé àwọn mọ̀ mi ń súnmọ́ mi ṣùgbọ́n gbogbo ẹni tó súnmọ́ ni kọ́nà ẹ̀ ló mọ̀ yàn ìsúnmọ́ ni yorùbá ní ìsúnmọ́ ni láṣẹ yìí mọ̀ ní ṣe wá rí gbogbo ẹni tó súnmọ́ ni kọ́ ló mọ̀ ni àwọn kan bẹ tí wọ́n súnmọ́ ni wọn ò mọ̀ ni so kèsì gbogbo ẹni tó súnmọ́ yàn lálẹ́ sọ pé ẹni báyìí ó súnmọ́ mi ó mọ̀ mí àwọn kan bẹ tó súnmọ́ mi tó wọ́n mọ̀ mí gidi wọ́n mọ̀ mí jura mi lọ ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yẹn o gbogbo nǹkan tọ́nà fún bàbá mi láyé kò fún bàbá mi ò tí yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju ti bàbá mi lọ lọ́wọ́ mo dọ́ sí mo bàbá mi tójú ojúmọ̀ ni mọ́kàn mọ́ dakọ̀ mi ń bẹ̀ kan àìdá kẹ́ sọ́n dáadáa tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàásọ̀ kan omi lọ́lọ́ fún bí n bá sì kú ẹ̀ lè gbà se mi se ẹ̀ sísí ti ń jàjẹ́ fíntìrìkìní ń jàjẹ́ ẹni bá rẹ òun ìyá àjẹ máa ń ti bá bàárẹ̀ àdá tàkọ́tà lọ́pàá jẹ́ ilé ìsàjẹ́ kò sí ti ń jàjẹ́ fíìmù yorùbá ni káwọn kan jókòó kan jẹ́ láwọn ọlọ́run nìkan lọ́ba tá à ń pè ti ń jẹ́ ọlọ́run là jẹ́ kàn sí ìrọ̀nì ọlọ́run ni ọba babaláwo tó bá se tó dífá tán a ní ìbá ọlọ́run ba tọ́lọ̀ ń kólé ayé lé lọ́wọ́ àwọn ni àwọn ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́ I swear with my life ọba lọ́lọ́run kólé ayé lé lọ́wọ́
ẹnìkan o ti bi obìnrin kan tí ó dúró tìmítí ọlá jẹ lóhun yóò jáde láì yóò jẹ jọ́nà ẹni wọn pò tí ó sì ní jẹ kò ní jẹ mọ́ máa kò ní jẹ mọ́ kò ní jẹ mọ́ ọlọ́run ọba nìkan lọ́ba tá à ń pè tí ń jẹ ẹnìkan ò lè jókòó fún mi kọ́ sọ fún mi pé òun làjẹ ń bí ọ pé mo lo ti gba agbára àjẹ́ rẹ tó ń sìn ó yá wèrè ni àjẹ́ rẹ wà lè já fúláìsì. ẹ ń para bọ ẹ lè lọ wá ẹ ń para bọ. Ẹyin tèmi ní Dublin ní London everywhere America ní Germany ní Canada eléyà ìgbò ń lọ ilé mo ń lọ ọba mo ń lọ yọ state mo ń balẹ̀ sọ́yọ̀ sẹ̀sẹ̀ ó dìbàdàn.